Ẹ pẹ́ bàbá ọdẹ. Ó Orúkọ yín ti jẹ́. orúkọ mi ni Èjìgànyàn Àkànbí Adébáyọ̀ Ọ̀sánìpéjú. Oyè wo lẹ jẹ nínú ọdẹ? Oyè tí mo jẹ, oyè tí èmi Èjìgànyàn jẹ nínú ọdẹ ní Kéńtà ìlú Ìṣàṣà Tilétòkó ní Lúkòsí ọdẹ Tilétòkó Kéńtà Ẹ̀pà. Nínú ẹgbẹ́ àwọn onígunukó, oyè wo lẹ jẹ ńbẹ̀? Oyè tí èmi Èjìgànyàn jẹ, oyè náà ní Jágùnà Ìgúnnukó ní ìlú Dáúdù. Ibẹ̀ ni mo ti ń ṣe ọdún Ìgúnnukó tí wọ́n fi mí jẹ oyè Jágùnà Tápà Dáúdù. Kí ló ń jẹ́ ìgunukó? Ìgúnnukó jẹ́ òrìṣà tí a mú wá láti ìbí Ìdá. Ìbí Ìdá. Ìbí Ìdá. Àwọn bàbá wa tán mú òrìṣà Ìgúnnukó wá láti ìbí Ìdá. Orúkọ ẹnì kìíní ni Ṣòkòtò bọ́lọ́run dúró. Ẹnì kejì ni Ọ̀ṣúngbàká. Ẹnì kẹta àwọn ni Dáúdù. Wọ́n jẹ́ mẹ́rin tí wọ́n jọ ń bọ̀ láti ìbí Ìdá. Wọ́n pọ̀ tí wọ́n kó ara wọn jọ pọ̀, ṣùgbọ́n ìgbà tí wọ́n tẹ̀léra wọn láti ìbí Ìdá tán ń bọ̀, wọ́n dó sí Òṣìẹ̀lẹ̀. Ìgbà tí wọ́n dó sí Òṣìẹ̀lẹ̀ ní ọdún yẹn lọ́hùn-ún, so ibẹ̀ ni Ìgúnnukó ti bẹ̀rẹ̀, láti Ìgúnnukó Dáúdù, ìjọ Tápà Dáúdù. Nígbà tí Mo ń gbọ́ yín. nígbà tí wọ́n tẹ̀dó sí ibẹ̀ ni àwọn tó jẹ́ ìbí Ìdá náà tán jọ ń ṣe Ìgúnnukó láti ìbí Ìdá tán jọ wá. Àwọn kan wá láti ìbí Ìdá yẹn tán wọ́n kọjá sí Lábándé. Lẹ́yìn yẹn àwọn kan kúrò tán jọ wá, àwọn náà wọ́n tún jọ lọ tẹ̀dó sí abúlé Màníran. Abúlé yẹn wọ́n lọ tẹ̀dó sí abúlé, àwọn kan tẹ̀dó sí abúlé Ẹ rántí abúlé wọn. Màníran abúlé yẹn. Àwọn kan tẹ̀dó sí abúlé yẹn Tawérè. Wọ́n tẹ̀dó sí abúlé Tawérè náà tán jọ wá. Àwọn bàbá yẹn tán jọ kọ́wọ̀ọ́rìn. Bàbá, kí ni ìgunukó gan? Ṣé Ìgúnnukó? Kí ni ń jẹ́ bẹ́ẹ̀ gan? Ṣé òòṣà ni? Ìgúnnukó jẹ́ Eégún ni? Irúnmọlẹ̀ ni? Àbí kí ni ń jẹ́ ìgunukó? Ẹ ṣé olóòtú. Ìgúnnukó jẹ́ irúnmọlẹ̀ tí a mú wá láti ìbí Ìdá ní Òkè Ọya. Òkè Ọya lọ́hùn ni àwọn bàbá ti mú Ṣé Ìgúnnukó wá. ìlú Ẹ̀gbá ni wọ́n mú wá ni? Wọ́n mú Ìgúnnukó wá láti Òkè Ọya wá sí ìlú Ẹ̀gbá. Òkè Ọya. Òkè Ọya náà ti mú Ìgúnnukó wá, wọ́n ń pè ní ìbí Ìdá. Ṣé èèyàn ni ìgunukó yẹn nígbà tí a mú wá? Òrìṣà ni Ìgúnnukó. Òrìṣà Ìgúnnukó, òrìṣà gidi ni. Òrìṣà ni Ìgúnnukó tí ń báni sọ̀rọ̀. Ó ń bá yín sọ̀rọ̀. Tó máa ń bánìyàn sọ̀rọ̀. Bó ló ti lè bá yẹn sọ̀rọ̀? Ohun ẹ̀ tó ń sọ, ó ní ẹyìn kan tí a ń pè ní Sàbá náà tó bá gbọ́ Tápà, tá ń pè ní Tápà láti ìbí Ìdá, tó gbọ́ Tápà, àwọn yẹn jẹ́ ògbùfọ̀ rẹ̀. Àwọn yẹn ni ó máa sọ nǹkan tí òòṣà yẹn ń sọ, tí wọ́n máa túmọ̀ ẹ̀ fún àwọn tó jẹ́ ọkùnrin obìnrin tán wà ní ìjókòó. Ìgbà tó wá jẹ́ pòòṣà Tápà ni, Ẹ̀gbá ni ẹ̀yin. Bó lẹ ṣe gbọ́n tí ìgunukó ń sọ? Ìyá tó bí ìyá mi Tápà ni.
bàbá mi ni kì í ṣe onígunukó ṣùgbọ́n ìyá tó bí ìyá mi onígunukó ni. òòṣà ilé ìyá yín lẹ̀ sí. òòṣà ilé ìyá mi ni ìgunukó masquerade. kí ló wù yín lára ìgunukó yìí? ìgunukó tí èèyàn bá ń bẹ lọ́hùn pé kí òun rí ọmọ bí tó bá dé di òòṣà ìgunukó ó ti pátí gbiná ṣìṣà wòwò jí wòbí sí pàtàkó èsúwẹ́rẹ́jì tó bá ní ìwọ òòṣà ìgunukó yìí òun wá ọmọ òun ti wá ọmọ títí òun kò rí ọmọ ṣùgbọ́n ọmọ òun láti bí òun bí ọkùnrin àbíró kóun bí obìnrin àbíyè ni òun ṣe wá sí ìdíwọ̀ òòṣà ìgunukó. báwo ló ṣe máa gba òun wípé kó fi ọmọ fún un, ọmọ tó bá dẹ̀ fi fún un kíkú má pa á káàrùn má gbèdè kó gbó kó tọ́ kó yè kó là. ìtumọ̀ díẹ̀ yìí ni olóòtú. ṣé ọwọ́ ọmọ ni wọ́n máa bá wá sídìí òòṣà ìgunukó? òòṣà ìgunukó tẹ̀rí yẹn kò sí nǹkan tí èèyàn bá dé ìdí ẹ̀ tó mìíràn lọ́kàn. o fẹ́ kọ́lé ni, o fẹ́ gbéyàwó ni, o rọ̀mọ bí ni, o fẹ́ ṣe ohun rẹ̀ lóde ayé ni, gbogbo ohun rẹ̀ tí ọmọ ènìyàn ń ṣe lóde ayé tí o bá wà dé ìdí òòṣà ìgunukó gbiná ṣìṣà á yọ̀ǹda ẹ̀ fún ẹ. kí ló gbé ẹ̀yin débẹ̀ gan? ẹ ṣé olóòtú. ẹ fi yàn láàyò. ìyá tó bí mi tí bàbá ìyá mi bí tán wá láti ibi Ìdá ní Òkè Ọya lọ́hùn. ńgbà tí ìyá mi tó bí èmi à ń pè ní Àdùkẹ́, bàbá mi Ọ̀sán Ìpéjú tó fẹ́. ńgbà tó fẹ́ ọmọ tí ìyá mi kọ́kọ́ bí gbàrà ó wà, ìkejì ìkẹta ìkẹrin ó wà, ṣùgbọ́n obìnrin ni gbogbo mẹ́sẹ̀ẹ̀sán tó bí. ńgbà tán wá bí èmi tí mo jẹ́ ọkùnrin ó jẹ́ àbíkú lẹ́ẹ̀kínní lẹ́ẹ̀kejì lẹ́ẹ̀kẹta. ẹ̀rin karùn-ún náà ni mo dúró yìí. wọ́n fi pé tó kàn ṣe àyẹ̀wò sí kàn mú obì àtorógbó lọ sídìí òòṣà kí ni mú ikú wá tí ọmọ ẹ̀ kò fi dúró. wọ́n bá dé tó wọ́n á ṣe ètùtù fún ìyá mi. ńgbà tán lóyún ìkẹfà mi náà bá lọ sídìí òòṣà tán mú nǹkan ètùtù lọ ni wọ́n bá sọ fún ọkọ pé tó ìtò dẹ̀ máa bí nǹkan kò ní kú ni wọ́n wá sọ mí ní ìgbà tán bí mi tán kó mi jáde ìdí òòṣà náà ti kó mi jáde. wọ́n á sọ mí ní Èjìgànyàn òkú mọ́ ikú má pa yìí. bó ṣe rí nìyẹn. bí àwa àtàjọ dẹ bá ṣe máa bọ̀gùn ẹ̀yin náà máa bọ ìgunukó. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. ṣé ìgunukó ṣé wọ́n máa bọ òun náà bí ẹ ń bọ̀gùn ni? ẹ ṣé olóòtú. ṣé rí òòṣà ìgunukó ó ní agbára púpọ̀. òrìṣà tí a ń pè ní ọba olúwayé ṣọ̀pọ̀nná yẹn ìgunukó ni ẹ̀gbọ́n ẹ̀. tó bá ń lọ sí òde ibì kan tí òòṣà ìgunukó bá ń lọ sí òde ibì kan lọ bá wọn ṣe ìkómọ tàbí ètùtù kan, òòṣà ìṣọ̀pọ̀nná yẹn ló máa rán ṣáájú. a ní kó ṣáájú bóyá ìjàǹgbá kan lè wà lọ́nà kí ìrúnmọlẹ̀ yẹn kó lè kílíà ọ̀nà fún òòṣà ìgunukó yẹn tó má bọ̀. ìkejì Ògún òun ló nílànà òṣì. gbogbo nǹkan tí a fẹ́ pa bì nídìí òòṣà ìgunukó a fẹ́ pa ẹran òbúkọ torí òbúkọ la máa ń pa fún. Ògún la ń lò torí ọ̀bẹ la fi ń ṣe ètùtù níbẹ̀ àti gbogbo nǹkan tá ń lò níbẹ̀. Ògún la ń lò níbẹ̀. ká tó ṣe ọdún ìgunukó yẹn a kọ́kọ́ fi obì fún Ògún. yán kan bí ọgbẹ́ ìjàṣìmalẹ̀ koríkodò irú tẹ̀ẹ̀rùn àkọ́kọ́ ṣètùtù ẹ̀. ẹ màmá ń sọ ọdún yẹn gan màá à ń ṣe rẹpẹtẹ. ìjọ mọ́kànlá la fi ń ṣe ọdún ìgunukó ìjọ mọ́kànlá ní ìlú Dáúdù ní ẹ̀bá orílẹ̀ Ìlúgù Ẹ̀gbá Ọdẹ́dá local government. bá a ṣe máa ń ṣe nìyẹn. wọ́n lẹ́yìn onígunukó wọ́n ló lóògùn nìyẹn. ẹ ṣé olóòtú. àwa onígunukó àwọn ní oògùn dẹ̀ wà ṣùgbọ́n òtítọ́ ọ̀nù là ń lò. tí ẹnìkan tí a bá rí pé ó fu ìwà kan sí ọmọlàkejì rẹ̀
onígunukó kò gbọdọ̀ gba ìyàwó ra wọn bó ṣe rí nìyẹn. Onígunukó tó bá rí i pé ọ̀rọ̀ alẹ̀ kan níbì kan onígunukó kò gbọdọ̀ lọ tákù ẹ̀, ó ti mọ̀ pé onígunukó ló wà ń bẹ̀. Torí a ò gbọdọ̀ dára wa, a ò gbọdọ̀ dára wa. kí ló dé tí wọ́n fi ń pè bí ó ṣe wà olóòtú bí ó ṣe wà ní Ògún ìran kan bí ọgbẹ́ Ìjàṣmálẹ̀ bẹ́ẹ̀ náà ni ó wà ní ìgunukó. kí ló dé tí wọ́n fi ń pa àwọn onígunukó lólóògùn? Ẹ ṣe ìdí tí wọ́n fi ń pe àwọn onígunukó ní olóògùn ni pé wọ́n máa ń bá àwọn èèyàn. Torí ó máa ń gbà wọ́n lẹ̀, ó máa ń gbà àwọn èèyàn lẹ̀. Torí bí èèyàn bá lóyún tí kì bá bí lásìkò, tó bá dé ìdí ìgunukó, tó bá ra orógbó 4 obì àbàtà 4 pẹ̀lú ọtí sinap àti omi tútù, tí ẹnu yẹn bá wá, a sọ fún ọ̀gá tó jẹ́ bàbá tá ń pè ní Ìdásò Gbúdúgbò. Tí Ìdásò bá ti gbọ́, á pe gbogbo àwọn tó jẹ́ lẹ́tọ̀lẹ́tọ̀ àwọn ọmọ rẹ̀ tí wọ́n mọ ètùtù yẹn láti lọ ṣe nídìí ìgunukó yẹn. Tó bá yẹ kí ìgunukó yẹn jáde wá bá ẹni tí ó pé òun bẹ lọ́hùn yẹn, ìgunukó yẹn á jáde. Tí kì bá yẹ, ó lè ṣeé ṣe kó jẹ́ pé òòṣà yẹn á máa sọ̀rọ̀ nínú igbó ìgbàlẹ̀ ibi tó wà. Wọ́n á ní kí ẹni yẹn kó súnmọ́ tòsí bẹ́ẹ̀ kó má fetí gbọ́, kẹ́ni yẹn má ṣe àmì àṣẹ àmì àṣẹ. Ohun tí òòṣà yẹn bá dẹ̀ sọ fún bàbá ẹ̀ kò ní ṣe, torí ṣèṣe kì í ségi wọn. Torí tó bá sọ̀rọ̀ báyìí, pàádògùrọ̀ ọ̀dá kábà gégé lígbó tó lígbó òun bà, òun ni yóò wà ní ẹnu irúnmọlẹ̀ òòṣà ìgunukó. Ṣé ọkùnrin ní ìgunukó ni àbóbìn? Ẹ ṣe olóòtú, òòṣà ìgunukó tí ẹ rí yẹn irúnmọlẹ̀ ni. Ṣọkùnrin ní àbóbìn? Èmi ò lè dáhùn ẹ̀ torí ìwìn inú igbó ni. Ẹni máa jáde ní máa jáde sí àwọn tó bá lọ di rẹ̀. Yóò ti jáde lójú tiyín rí ló jẹ́ n béèrè pé ṣọkùnrin ní àbóbìn? Èmi ò lè sọ ń pa ẹ̀, ṣùgbọ́n ìwìn ni òòṣà là ń pè. Òòṣà là ń pè ní òòṣà, gbiná ṣìṣà òòṣà ni. Àwa tá a jọ ọkùnrin pàápàá ojú wa ò gbọdọ̀ rí, a kì í wò ó. Ẹ kì í wò ó? Nínú igbó tó bá jáde sí ìta níbi tó ti ń ṣeré láti lọ ń ṣe ayẹyẹ ní ìta gbangba. Ibi tó wà nínú igbó ó fẹ́ tó máìlì kan síbi tí àwa tá a jẹ́ ọmọ ìmẹ̀wà rẹ̀ wà. Ṣé tẹ́ bá ń ṣe ọdún ẹ̀ ṣé máa dá yé lónìí ẹ pé òkú tó ti kú yọ wá dáhùn o? Á dáhùn, tàbá ti pè á dáhùn. Torí ìjọ àbá pé egúre egúndé, ìjọ àbá pé òrùn dáhùn. Akọ̀tìmọ̀bàkì gbọ́ ọmọ rẹ̀ kò dúró, eré gègé ń teku agége. A ní kútípátí ṣeéṣe gùn kútípátí o lẹ́kìnní. Àtúnṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kejì, a ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kẹta ní ọjọ́ tí wọ́n máa ń wáyé. Torí ó ní ọjọ́ tí wọ́n máa ń wáyé tá a bá fẹ́ ṣe ọdún wọn. A dẹ̀ máa ń dá ọjọ́ sí ọjọ́ ọdún wọn ni. Ọjọ́ tí ọjọ́ ọdún wọn tá à ń ṣe ní oṣù kejì ọdún la máa ń ṣe. Àsìkò ìgbà tí a ń ṣe ọdún yìí, gbogbo àwa tá a jẹ́ ọmọ òòṣà ìgunukó nílé lóko lódò lẹ́yìn odi lẹ́kọ̀ọ́ nìbàdàn l'Ábùjá, a ti mọ̀ pé ní oṣù kejì ọdún la máa ń ṣe ọdún òòṣà ìgunukó yìí tí ẹsẹ̀ gbogbo wa dẹ̀ ń pé. Ṣé ọdún ẹyọ kan náà lẹ́sìn lápapọ̀ fún àbí kálukú máa ń ṣe tiẹ̀? Ẹ ṣe olóòtú, kó tó di pé a máa ṣe òòṣà yẹn máa jáde, òòṣà kan wà ń pè ní mọ́mọ́. Mọ́mọ́ yẹn ni à ń pè ní wòwòjíwò bìsí pàtàkó ìsúwẹ́rẹ́jì. Mọ́mọ́ yẹn ìjọ kan ṣo ló ń jáde. Tó bá ti jáde ní aago mọ́kànlá alẹ́, tó bá ti di aago 3 òru ó ti wọlé, ó dẹ̀ tún di ọdún tó ń bọ̀. Tí yẹn bá ti jáde báyìí gbà tó bá ti yípo abúlé inú ìlú kì í dúró gbowó. A kàn wọlé ní aṣàdúrà, a wọlé ní aṣàdúrà. Gbogbo ilé tó wà nílùú yẹn á wọ̀ aṣàdúrà. Tó bá dẹ̀ di pé ó ti ṣàdúrà tán, a wá lọ dúró síbì kan. Ẹni tó bá ní tọ́rọ́ kọ́bọ̀, wọ́n á fi nura kó o má kú. Tó bá dàmọ̀dún kó ń bá ẹ láyọ̀ o, kó ń rójú kó ń ráyè, wọ́n á ṣàdúrà, wọ́n á dà owó yẹn sínú igbá. Ẹsẹ̀kẹsẹ̀ tán bá ti ṣe yẹn bíi wákàtí kan, ó ti yí dà, ó ti ń lọ sí igbó ibi tó ti wá.
owó tó jà tí wọ́n fi ṣàdúrà tí wọ́n gbé sínú kínní yẹn a máa gbé tẹ̀lé ṣé yẹn ìgúnnukó ìyẹn òòṣà mọmọ màmá mọmọ náà pè bóò ní ìgúnnukó ń tiẹ̀. òun àti ìgúnnukó náà jọ ń rìn ìyẹn òòṣà mọmọ òun àti ìgúnnukó náà jọ ń rìn ìyẹn òòṣà mọmọ wọ́n jọ wá láti bí ìdá ni kì í ṣe pé ìgbà tí ìgúnnukó dé láti bí ìdá sí Òṣìẹ̀lẹ̀ torí Òṣìẹ̀lẹ̀ ni àwọn ìgúnnukó bàbá wa Dáúdù Ṣòkòtò Fáníyì Òṣìẹ̀lẹ̀ náà dé sí kó tó di pé wọ́n á padà sí Dáúdù yẹn abẹ́ ẹ̀wọ̀n náà ń pè nígbà yẹn. ọ̀dà iṣẹ́ ọdẹ tẹ́ ẹ wá ń ṣe bóò ló ṣe rọrùn pẹ̀lú ìgúnnukó. méjèèjì ló rọ̀ mí lọ́rùn torí iṣẹ́ ọdẹ yẹn mo bá ọdẹ inú ilé bàbá mi ni bàbá mi jẹ́ ọdẹ ní ìlú Ògùn State Ẹ̀gbá ní Kéńtà Ìgànràn ọmọ ẹwà Ìṣàṣà Kéńtà so bàbá mi jẹ́ akínkanjú ọdẹ ọgbà tí bàbá mi dẹ̀ ti ń bá ọdẹ yìí bọ̀ Ọ̀sán Ìpéjú Irinmẹṣẹ́ Idà Ìwèlè tó ti ń bá ọdẹ yìí bọ̀ gbogbo àwọn ẹ̀gbọ́n mi tí wọ́n bí wọn sínú ọdẹ ni èmi fúnra mi tí mo ń jẹ́ Ìjìgànyàn mo bá ọdẹ nínú ilé ni mo bá ọdẹ nínú ilé bàbá mi Ọ̀sán Ìpéjú ni. ṣé ọdẹ ìdí ọdẹ lẹ ti lóògùn tó bá ní àbí ìdí ìgúnnukó. ẹ ṣe olóòtú. ọ̀rọ̀ àwọn èèyàn máa bẹ̀rù yín. ẹ ṣe olóòtú. ọdẹ máa ń ní oògùn ṣùgbọ́n oògùn àwúre ẹ̀yọ̀nú ni ọdẹ máa ń ní. ìgúnnukó tẹ́ ẹ rí yẹn òun máa ń ní àfèrò torí ibi tó bá ti jáde báyìí ibi tí wọn fẹ́ wò wọn máa wá òṣàlùwò lélẹ̀ ó máa ń ní àfèrò tọkùnrin tó bẹ̀rẹ̀ wá wò títí kan òyìnbó náà wá wò. ṣé máa jó ni. ó máa ń jó. ṣé máa pidán ni. ó ń pa idán o ó máa ń dèrè ó ń di gàlà ó máa ń di gàlà ó dẹ̀ máa ń di ògòǹgò. tó bá di gàlà tó bá di àwọn oríṣiríṣi ṣé àwọn nǹkan tó bá dà yẹn ṣe máa pa jẹ ni. kò ṣeé pa jẹ. bóòlù á máa ṣe. ìwìn ò ṣeé jẹ. bóòlù á máa ṣe. wọn kò pa jẹ a tún padà sí ibi ilé aṣọ ètò tí wà lẹ. a tún padà síbẹ̀ a tún padà di òòṣà kò sì dán tí kì í pa. ṣé inú ilé yín náà lẹ máa gbé ìgúnnukó sí. inú igbó ló ń gbé ìgúnnukó kì í gbé inú ilé. nínú oko yín àbí. inú ìgbẹ́ ló ń gbé inú igbó ló ń gbé ó yàtọ̀ sí eégún nísìnyí wọ́n lè kọ́ yàrá fún ṣùgbọ́n ibikíbi tí ẹ bá máa rí òòṣà ìgúnnukó inú igbó ni rán pé onílé kára bọ̀wọ̀ fún ara ẹ̀ inú ìgbẹ́lẹ̀ máa rí ìgúnnukó ẹ lè rí ní inú ilé abúlé. mo rí i pé ẹ kó oríṣiríṣi èpè nínú wo ìgalà nínú wo èṣúró nínú wo èpè oríṣiríṣi tá a bá nínú wo tó wà nílé ọ̀dọ̀ yín báyìí yóò máa lọ sí bíi 100. ẹ dákun kí lẹ ń fi yàn sí. ẹ ṣe olóòtú. ṣé àwọn onígúnnukó ní máa ń ní bẹ́ẹ̀. ẹ ṣe olóòtú àfi ń gbà yàn lẹ ni. ẹ fi èpè. àfi ń gbà yàn lẹ. àfi ń ṣe ìtúsílẹ̀ fún ènìyàn. ẹni tó bá ní lára. àfọ̀ṣẹ olúgbòhùn ẹ fi gbà yàn lẹ. àfi ń gbà yàn lẹ ni. wọ́n ẹ fi èpè gbà yàn lẹ. o ṣe olóòtú a máa ń fi èpè gbà yàn lẹ. tí àbárẹ́ nìkan pé ó ń ṣe wọ́n tàbí ó ń ṣe gángan tàbí ó ń sínwín ó ń wọ wèrè tí àwọn òbí ẹ̀ bá wá sírú ọ̀dọ̀ wa a sọ fún pé kán mú ọmọ ẹ̀ wá tí wọ́n bá pé wọn ò lè mú wá àwa fúnra wa lọ bá pé lágbájá máa bọ̀ á dẹ̀ wo ẹni ẹ̀ á sàn ní agbára òṣàgbọ́n níbi àti ògúnṣe ìṣẹ̀lọ́kùnrin bẹ́ẹ̀ ni àwa ò fi ń ṣìkà. ẹ fi èpè síkà. a fi ń gbọmọlá ni wọ́n ṣe yíyan olóòtú. eléyìí ó tún lágbára díẹ̀ o. àfi sùúrù. kí ló dé táwọn èèyàn fi ń sá fún yín. ẹ ṣe olóòtú ṣé ẹ rí òòṣà ìgúnnukó tí ẹ rí tí wọ́n máa ń pé wọ́n bóyá wọ́n sá fún yẹn. inflet torí pé aṣọ rẹ̀ rí wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́ wọ́n ya wẹ́lẹ́wẹ́lẹ́ ni. ṣẹgbọn. àní wọ́n máa sá fún yín àwọn èèyàn fẹ́ súnmọ́ yín. ẹ ṣe olóòtú. wọ́n fẹ́ bóyá kẹ́ ẹ má kàn wọ́n lóògùn. gígùn tó gùn yẹn ni wọ́n fi ń wò pé bóyá nǹkan kan ń bẹ kò sí nǹkan kan. Ijó ayọ̀ àdúrà ló máa ń ṣe fún yàn tí wọn bá ní owó tó bá fẹ́ ṣe gba àdúrà
tó fún lówó tó fún lọ́tí á fún ládùúgbà téèyàn bá dẹ̀ ń béèrè pé ìwọ òòṣà Àgùnnìkó yìí mo fẹ́ kọ́lé mo fẹ́ ralẹ̀ ilé tí mo kọ́ kò ètò ọmọ tí mo bí kò ètò tó bá dé di òòṣà Àgùnnìkó tó bá wíbẹ̀ àṣẹ torí ẹsẹ̀kẹsẹ̀ olóòjò gòkè bó ṣe máa rí ni. ẹ máa gbé báàgì lọ́wọ́. ẹ ṣé olóòtú. kí làwọn tí máa bẹ nínú àwọn báàgì. ẹ ṣé olóòtú àwọn kan tó ń bẹ nínú báàgì ni pé báírò àti ìwé bóyá a lè rí àti ID card. ṣé mo lè rí àwọn tó wà ní báàgì. ẹ ṣé olóòtú. ẹ ń gbé lọ́wọ́. ẹ ṣé olóòtú ẹ jẹ́ ká jiyàn jíjọ́ mi. bó ṣe rí nìyẹn sà. torí sísá táwọn èèyàn máa sá fún yín gbogbo máa ń sùn mọ́ bàbá àwọn èpè ní bẹ́nu báàgì rẹ̀ àfọ̀ṣẹ́ ní bẹ́nu báàgì ẹ̀ là ń gbọ́. ẹ ṣé olóòtú. torí ẹ jẹ́wọ́ fún wa nísìn. ẹ ṣé olóòtú kò sí báàgì Onígùnnìkó tẹ máa rí agbọmọlà ló wà mẹ. tí mo lè fojú ka gbọmọlà. ẹ ṣé ẹ lè fojú ka gbọmọlà. ẹ jẹ́ rí ó dìjọ́ mi olóòtú. mo ti fi Gùnnìkó bẹ̀yìn òkè. a ò ń kóṣù tán líbàjọ́ a ò gbọ́dọ̀ gbòlíṣù jẹ́ débi gùn. olóòtú ó ṣe rí ni. èyí ni pé mo fẹ́ tọrọ rẹ̀. rárá bẹ́ẹ̀ a ò ní nǹkan rú yẹn agbọmọlà lání olóòtú. agbọmọlà lẹni. Ìgùnnìkó kì í ṣépè sọ nìyẹn àdúrà ló ń ṣe fún nìyẹn. àdúrà ní í ṣe. bá a ṣe ń ṣe nídìí ògùn yẹn kan bí ọgbẹ́ ìjàṣìmalẹ̀ koríko odò tí rútòjò tẹ̀ràn nídìí ògùn bá a ṣe ń ṣe náà là ń ṣe. wọ́n ní Gùnnìkó wọ́n lè máa mólè. Ìgùnnìkó kì í mólè. pé tẹ bá rí ẹnìkan bá jalè tí wọ́n bá wá sọ́dọ̀ yìí wá yẹ̀ wò wọ́n lẹ́sọ̀ pé ní báyìí ló mú. ẹ ṣé olóòtú Ìgùnnìkó wa kì í mólè ṣùgbọ́n tá a bá rí àwọn ènìyàn tó ń mú ènìyàn kan pé lágbájá yìí òun ló jalè o a sọ fún pé ṣé orí dájú orí tàn pé òun ló jà ẹ a sọ fún tàn pé ṣé ìwọ ló jalè tó bá ní òótọ́ ló ń jalè àníṣe gbọ́ tí kì bá fẹ́ sọ a sọ fún Ìgùnnìkó pé Ìgùnnìkó ẹ̀ńtọ́ mú wáyé ṣé ó jalè lóòótọ́ àbí kò jalè tí Ìgùnnìkó bá sọ pé lóòótọ́ ló jalè a lè sọ fún ọmọ tó mú wa pé lóòótọ́ ló jalè ṣùgbọ́n àwa kò ní sẹ́ríà kan tá a lè dá fún ẹ ti gbọ́ pé Ìgùnnìkó sọ pé ó jalè ẹ mú lọ́kọ́lẹ̀ dá sẹ̀ríà owó yín fún àwa ò ní sẹ̀ríà kan láti dá fún Ìgùnnìkó. wọ́n ní tí ọba jẹ́wọ́ tí ọba jọra wọ́n máa ń sọ pé káwọn kan wá lọ búra nídìí Ìgùnnìkó. rárá wa kì í ṣe bẹ́ẹ̀ Ìgùnnìkó wa kì í ṣe bẹ́ẹ̀ Ìgùnnìkó wa kì í ṣe lẹ́kùn wa kì í ṣe bẹ́ẹ̀ bó ṣe rí ní olóòtú. ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ fún mi nínú àwọn tẹ́lifẹ̀ kójọ yẹn. ṣé microphone. ṣé ìsìn ṣé microphone lẹ́ ń pè ní. a máa ń pè wọ́n ní microphone a dẹ̀ máa ń pè wọ́n ní adarí pọ́n. ẹni àwọn. à ń pè wọ́n ní irúnmalẹ̀. wọ́n lórúkọ olúwo wà nù wọn. olúwo wà nù wọn. nínú àwọn ìpè tẹ́ kójọ. wọ́n pè náà wà nù wọn. ìyálóde aníwúrà wà nù wọn. ọ̀nà ìṣípa. nínú àwọn ìpè tẹ́ kójọ. à ń sìn wọ́n ni ṣùgbọ́n ṣe la fi ń tún ayé ṣe. ẹ ti ṣe fún àwọn ẹlòmíín tí wọn ó ti wọgbó lọ. àwa ò mọrú ẹ bẹ̀rẹ̀ olóòtú. ẹ ti ṣe fún àwọn ẹlòmíín. olóòtú kò rí bẹ́ẹ̀. bí nǹkan ó ti ṣe wọ́n. olóòtú àdúrà la fi ń ṣe bí ẹ ṣe ń bi mí léèrè olóòtú bí ẹ ṣe ń béèrè bí ẹ ṣe gbé dánidání ọwọ́ rẹ kò ní wà lù wá ṣoríire ojú tó fi ń wò mí kò ní fọ́ ẹnu tó fi ń béèrè lọ́wọ́ mi ìparí rẹ kò ní wà lù ní òjijì a rí bẹ́ẹ̀ fún ẹ ní agbára òòṣà Ìgùnnìkó ó ṣeé ṣe gùn wọn kan bí ẹgbẹ́ ìjàṣìmalẹ̀ koríkodò tútù yóò tẹ̀ mo wí bẹ́ẹ̀ a rí bẹ́ẹ̀ a ṣe bẹ́ẹ̀ fún ẹ kó ṣe ń ta làkọṣẹ tẹ́kì bẹ́ẹ̀ rẹ kò má dé ẹ̀wí ayé wí ẹ a rí bẹ́ẹ̀ fún ẹ tí mọ́ rí tí mọ́ mọ́ rí a rí bẹ́ẹ̀ fún ẹ láṣẹ òòṣà. bẹ́ẹ̀ ṣe tún sọ̀rọ̀ náà ẹ̀rù yín tó ń bà mí náà. kí ni dẹ́gbà tí n kò gbé kọrùn. àwọn tí mo rí olóòtú kì í ṣe é gùn. àwọn tí mo rí nínú ilé yín ni. ṣé bí mo lè jókòó yìí. bẹ́ẹ̀ bá fẹ́ jáde ń gbà mí àwọn kankan wà tí ẹ ní àtẹ̀rígbà yín. ẹ ṣe olóòtú kò sí nǹkan tó jọ. àlẹ́ ètè mi rí ní ọ̀dọ̀ yín. ṣé báyìí ni mo sọ nígbà mo rí oríṣiríṣi èpè lóríṣiríṣi tẹ́ ẹ kó jọ. nídìí ogun ẹgbà ń jọ sí àbí.
nídìí òwú nílé ọ̀dọ̀ yín ni bàbá ẹ kò rí bẹ́ẹ̀ bàbá èjì gan yẹn nàmú bàbá èjì gan yẹn nàmú láàrin èmi àti yín Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ àmì àṣẹ owó lẹ́lẹ́ yọ̀ǹda fún mi o ṣe nínú àwọn ètò ẹni tẹ́ ẹ lẹ́sìn tẹ́ ẹ lásìpá wà ń bẹ̀ ẹni kan wà ń bẹ̀. o ṣe olóòtú ọdẹ ń tẹ́ fún àparò ń tọ̀yè náírà méjèèjì kò sí kan mo lè fi ẹnu ẹ lè fi ilẹ̀ n kò lè fi ilẹ̀ láyé ìkan ṣùgbọ́n kó bá wá máa sọ fún àwọn tí ó ní ilé ayé máa ní tò lè fi ilẹ̀ bàbá ọdẹ ìlú Ìbàdàn máa ní ó wá sí ọ̀dọ̀ Èjìgànyàn o ó lóun ń béèrè nǹkan báyìí o máa ní ṣé ká yọ̀ǹda rẹ fún tó bá ní ká yọ̀ǹda olóòtú. Bẹ́ẹ̀ bá ní ká ẹ má yọ̀ǹda fún mi ní sọ pé ọ̀rẹ́ mi ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Èjìgànyàn pẹ̀lú Akíntayọ̀ ṣe jẹ́ ọdẹ ìlú Ìbàdàn mo lè fún ẹ nìkan. Ẹyọ kan. Ṣùgbọ́n bí ṣe ni o. Bó ní ṣe máa lò. Ọjọ́ tó bá wá gbà máa fi bó ṣe máa lò máa gbé jẹ́ bó ṣe jẹ́ ní olóòtú. Bàbá nàmú. ọ̀kan nínú àwọn kìnìún bẹ́ẹ̀ kàn ṣe é lé ní àyíbó lẹ̀ ṣe ń tẹ̀sí ẹ̀. Mo ti ṣàdúrà kan fún ẹ lẹ́ẹ̀kan. Àdúrà yín ti gbà. Jẹ́ kí n fi kan ṣàdúrà fún ẹ níbí báyìí nísìnyí. Ìkan tó wà ń bẹ̀ wọ́n sá sọ pé nǹkan kan wà nù ẹrù bàbá yìí. Bàbá ó ní máikrófóònù àbí. Máikrófóònù lẹ́ ń pè. Ẹ mà mú kan jáde. Èèbà. Akíntayọ̀. Kí ló pè é léyìí? Máikrófóònù. Irú ọ̀sẹ̀ pé lásìpá wà ń bẹ̀. Ètò ẹjọ́ jáde wádìí lónìí ní máikrófóònù. Máikrófóònù. Tójò bá ṣú ká bá pé ìwọ Ọlọ́run ọba Elédùmarè o. Fa títà ń ṣe ní bíbá ilé ni o. Fèní ilẹ̀ wa jẹ́ kó dọ̀là kó tó rọ̀ o. A sì fa ìyè wa lágbára ilẹ̀ lágbára kọ́dá. Ẹ fi ṣàdúrà nù. Máa fi ṣàdúrà. Má jẹ́ kójú èèyàn ọ̀rọ̀. Ṣé òjò ní màá fi èyí tẹ́ ẹlẹ́fẹ́ fún mi òjò ní màá fi. Eléyìí kò fi eléyìí yẹ o. Mo fi wọ̀n ẹ̀ ní kó rí. Mo rò pé bóyá kí n máa gbogbo òjò tó bá fẹ́ rọ̀ kí n máa tì í. Sórí ìdí màá fi ẹ kó bá fẹ́ lo oko ọdẹ ó fẹ́ jáde oko ọdẹ. Ìgbà tó bá wá a ṣe yẹn níwò ẹtúre máa fi yẹn. Ẹ jẹ́ mi náà oníwò ńlá báyìí. Ẹ jẹ́ ní oníwò ní ńlá báyìí. Mo fẹ́ mọ̀ bàbá. Ó sì kéré sí ńlá ìlígbé. Bàbá Èjìgànyàn mo fẹ́ mọ̀ ti òjò. Òjò kò ṣeé má fòdì gbogbo gbà kéèyàn máa forí rẹ̀ dànù. Bẹ́ẹ̀ mélòó ní kí n máa ti òjò lọ́sẹ̀. Ṣé ojoojúmọ́ ló máa ń ṣe òun ni? Ojoojúmọ́ ló máa ń ṣe òun rí. Ṣùgbọ́n ojoojúmọ́ kó òjò ń rọ̀. Òjò nígbà nísìnyí àwọn kan àwọn ń ṣe pàtí. Àwọn kan àwọn ń ṣe pàtí lọ́wọ́. Báyìí nísìnyí ṣé máa kó òrùn ràn. Tó bá dẹ̀ di pé òjò fẹ́ ṣe fárá tẹ́ bá wọlé bá pé ìjọ bá pé egúre egúndé ìjọ bá pé òrùn dáhùn akọ̀sìmọ̀ àbàkì gbóhùn ọmọ rẹ̀ kò dúró. Òrùn gángan lògùn gbàjá o. Ìwọ Ọlọ́run yìí lárọ̀ sẹ́kùn lárọ̀ síbàdàn fi ọjà kílà ilẹ̀ lé ní a sì filẹ̀. Yóò fi ọjà lẹ̀. Ọwọ́ náà lẹ̀ wọ́gi ọwọ́ òrìṣà náà fi ń wọ àfin. Iṣẹ́ tó ń ṣe nù. Bó ṣe ń ṣe rẹ̀ adẹ̀fí ń ṣàdúrà fún èèyàn. Ẹ fi ṣàdúrà fún mi o. Ẹ fi ṣàdúrà fún mi. Akíntayọ̀ ọdẹ ìlú Ìbàdàn. Naam. Inú mi dùn sí ilé ní. Wàá rí pa ti ṣe. Àṣẹ. Wàá rọ̀nà gbégbà. Àṣẹ. Ilé arójú fún ẹ. Àṣẹ. Ọ̀nà àráyè fún ẹ. Àṣẹ. Àjíǹdara jẹ́ fún ẹ. Àṣẹ. Wàá bẹ́ amadé. Àṣẹ. Wàá lù amáyọ. Àṣẹ. Ó ní lọ àlọ́lá. Àṣẹ. Ó ní lọ àlọ́ òdì. Àṣẹ. Ìjọ ibi bá ń palẹ̀ òní sí ńlé. Àṣẹ. Ìjọ ibi bá ń pọ̀nà òní tọ̀nà. Àṣẹ. Ẹni bá ròbí sí ẹ ibi á bá. Àṣẹ. Ẹni bá ròbí sí ẹ ibi á bá. Àṣẹ. Ọkùnrin ló ròbí sí ẹ ibi á bá. Àṣẹ. Obìnrin ló ròbí sí ẹ ibi á bá. Àṣẹ. Wọ́n ní gidan iná ń bẹ́tù inú gbó ọkì bẹ́ẹ̀rù gòkú àparò. Kán bá gbẹ́ bọ́ọ̀tù oko ara rò fi ń sàn. Kán bá gbẹ́ bọ́ọ̀tù oko ara rò fi ń sàn. Kẹ̀gẹ́ láàrí gú ìyẹn ti gú. Kẹ̀gẹ́ láàrá kàlà ìyẹn ta kàlà. A kì bá gúnlùgbìn ilé ìwé àìmàdàgbà. Kẹ́dùn ọkú ẹ̀dùn ń dabẹ́rẹ́. Ìwòrògbó àkùṣàṣà. Kókó tó doko wí kò gbó. Kókó tó doko wí àkàlà. Káfíńdẹ̀dì gbí kàṣó ń pẹ́. Kí wọ́n tẹ̀ ń dá aláàrùn kankan ọ̀nà àjì. Ẹni bá ròbí sí ẹ ilẹ̀ àmú alímìrì lẹ̀ ń jẹ́. Àṣẹ gùn. Ó ṣe kó ti ń ta àṣẹ. Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ ṣeun. Bàbá
Now, ẹ kọ́ wa ní àjò kan, ẹ kọ́ wa ní àjò àjò ìtọ́jú ara. ìtọ́jú Ẹ fi ara. kẹ́nẹ́ sínú ẹ fi inú àpò yìí. Irun malẹ̀. Adágbọ́n. Ẹ kọ́ wa lájò ìtọ́jú ara. Ìtọ́jú Àwọn àìsàn ara. ara. Ìtọ́jú ara. Màmbà. Tó jẹ́ original. Ẹ ní fèkì lọ, àbẹ́ ní fèkì ni. Aláboyún. Oògùn aláboyún ni mo fẹ́ fi kún. Oògùn aboyún. Tó bá di oṣù mẹ́jọ, oyún yẹn di oyún oṣù mẹ́jọ. Èèbà. Ẹ lọ mú obì àbàtà kan olójú mẹ́rin. À ń pè igi kan ní ṣẹ̀ṣẹ̀ ń rà. A dẹ̀ tún pè ní má bòyún kú. Má bòyún kú. Ó máa ń ní ga. Ní kúrúdú kan máa ń wà níbi ga rẹ̀ báyìí. Ìyẹn la máa ṣẹ́ méje pẹ̀lú ọ̀mùnú ewé rẹ̀. Pẹ̀lú oyún yẹn, a ṣẹ́ méje. Àwa ra ìgbín apinnu kan. A kó kinní yẹn. Bí oyún báyìí lóun náà rí kúndùkúndù méje. A kó sójú ìgbín apinnu. Ẹ wá mú ewé kinní igi oyún yẹn. Ẹ wá kó ewé yẹn kó sójú ìgbín. Ẹ fi lé lórí. Ẹ wá mú ewé ìran tá a fi ń pọ́n ẹ̀bà. Ẹ wá dì lókù ọ̀gẹ̀dẹ̀. Ẹ gbomi sí. Ẹ bọ̀ á jiná. Tó bá jiná, obìnrin yẹn ni tó lóyún yẹn á bọ́ sínú yàrá. Tó bá bọ́ sínú yàrá, ọkọ ẹ̀ á wà nínú yàrá. Obìnrin yẹn á mú ìgbín yẹn tó bá ti jiná gbó dáadáa, ó ti tutù. Tó bá máa yọ ìgbín yẹn, obìnrin yẹn á mú ìgbín yẹn abẹ́, á yọ láti ojú ara, á yọ sẹ́yìn gbó lẹ́ẹ̀kan ṣo. Ọkọ àsọ̀ǹgbà òkè wu ọmọ aké ìyá sọ̀rọ̀. Á wá yí padà, á là mú ìgbín yẹn, á já ìdí ìgbín yẹn, á fi sínú ìṣasùn. Ewé tó wà lójú ìgbín yẹn, àti kinní méje, kinní kókó oyún méje yẹn, àti ewé rẹ̀, á wá mú àlọ́ àti ìyèrè. Ó dẹ̀ lè ṣeé ṣe kó fi ẹyọ atare àbẹ ẹyọ ata ìjọsìn méje sí kó lọ kó kúná. Bàbá tó bá sè é, tó bá jẹ, tó bá di ọjọ́ ìkúnlẹ̀, bí ọmọ ṣe ń forí pó ìkejì rẹ̀ àtọ̀, kò sí oṣó kan tó máa dì mú, bóyá àjẹ kan tàbí àgàdàgodo kan aládé lóko. Rárá o, kò ní ṣẹlẹ̀. Nọ́mbà yín ńkọ́? Nọ́mbà mi 080 86 28 62 80. Ẹ wí lẹ́ẹ̀kan sí. 080 86 28 62 80. Nọ́mbà yín nù. Nọ́mbà mi kejì ni 090 57 98 86 37.